Se lóòótọ́ ni. Àbí mò ń lára ni. Torí iPhone. Ọmọ dàbí eré. Kì í máa ṣeré. Ọmọ dàbí pé wọ́n ń ṣe fíìmù mọ̀ ni. Kì í máa ṣe fíìmù. Ẹ̀yin ẹ̀wò tí Dr. Yinka Ayefele ṣe ń kwẹ́sàn rẹ̀. Tó dẹ̀ ti hìn state pé iPhone. Tó ń bá rí iPhone 12. Tó ń bá rí iPhone 12. Ọmọ wa lágbára nu ayé báyìí o. Àyàfi kí Ọlọ́run máa ṣàánú fún wa. A big lesson mọ lélẹ́yìí fún gbogbo òbí àti alágbàtọ́. Bí wọ́n dẹ̀ ń ṣeré ni ò bẹ̀tí mi ò sí nǹkan ṣeré o. Mi ò tí nǹkan ṣeré rárá àti rárá. Mi tí nǹkan ṣeré. Àmọ́ níbo là ń bá láìfò yìí lọ ṣá. Òótọ́ ni o. Bíbélì sọ̀rọ̀ gan. Ó ní tọ́ ọmọ rẹ. Kó lè fún ọ ní ìsinmi. Ẹ̀yin òbí. Ẹja tó mọ wa o. Kó lè fún ọ ní ìsinmi. Ire o. Tọ́ ọmọ rẹ. Mo wo fídíò yìí dáadáa ná. So a jẹ́ pé tí máa ní mo máa ra iPhone yẹn fún ẹ̀sìn. Owó ṣe é ṣe kí. Àbí. Tó bá rí pé 12 mo máa gbà. Báwo ni? Ṣàlàfíà ni. Bẹ̀rẹ̀ má bínú pé èmi mo rán yàn sí ẹ pé mo fẹ́ rí ẹ. Mo rí fídíò yẹn tó ń trend. Kí ló sún ẹ dé rògbòrò nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé tò tọ́ ni? Bẹ́ẹ̀ni, kọ́ tó ṣẹlẹ̀ ni wípé mo pàdé gáà yẹn. So àwa jọ ń sọ̀rọ̀. Ó dẹ̀ sọ wípé mo láìpẹ́ kinní kan, mo dẹ̀ gbà fún pé no problem. So alẹ́ ọjọ́ yẹn ó wá mẹ́sì. Ìgbàwo lẹ pàdé ara yín tó ti ya ya bẹ́yẹn. Ọjọ́ kejì ló sọ wípé kí n wá. Síbẹ̀ ló chì tó ni. Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀ ẹ lọ. So ó wá pàdé mi, ó wá sọ wípé kí n wá ní ọjọ́ kejì. Mo wá lọ sọ́dọ̀ ẹ̀. So ìgbà tí mo wá lọ sọ́dọ̀ ẹ̀, ó wá fẹ́ máa fọwọ́ kàn mí lára. Wọ́n sọ pé kó stop ẹ̀ pé tó bá ti fẹ́ fọwọ́ kàn mí pé ó ní nǹkan tó máa ṣe. Ó dẹ̀ sọ wípé kí n. Mo dẹ̀ sọ pé ó máa ní láti get iPhone 12 fún mi. Ó dẹ̀ sọ wípé no problem. Ó wá pè èèyàn kan bóyá tó ń ta fún lọ tó wá ra fún lọ́wọ́ ẹ̀. So ó wá kọlẹ̀ wípé girlfriend òun need iPhone 12. So wọ́n ṣàjọ sọ̀rọ̀. Ó tún send picture àwọn phones mi pé kí n choose èyí tó mi. Torí pé mo like iPhone color black. O like iPhone. Mo ṣàṣọ fún pé kó fún mi ní black. Mo ṣàṣọ pé no problem pé ẹni yẹn máa wá deliver ẹ fún mi ní alẹ́. Nílé ọ̀dọ̀ àbí lọ́dọ̀ ẹ? Ilé ọ̀dọ̀ mi. O ti mọlé ọ̀dọ̀ ẹ? Bẹ́ẹ̀ni. Lẹ́nu àná sẹ́yìn ni o ti mọlé ọ̀dọ̀ ẹ? Bẹ́ẹ̀ni. O ti yá tètè mú mọlé ọ̀dọ̀ ẹ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni. So ìgbà tó wá a wá ṣe nǹkan tá a fẹ́ ṣe since ti. Kí lẹ ṣe? Àjọ ní nǹkan papọ̀. Kí lẹ ní? Àjọ ní nǹkan papọ̀ lórí bẹ́ẹ̀dẹ̀. Ẹni tó ò mọ̀ rí. Èló ló fún ẹ? Kò fún mi lówó, small phone yẹn nìkan ló fún mi. Kò fún ẹ lówó. So iPhone ni wọ́n expect. O wá fún ẹ ní small phone. Ta ló wá ń fẹ́ jọ́sùn? Mo kàn ní pé kí n wá sọ online pé kí n wá sọ. Wá sọ pé àwa ọkùnrin ìwà wa ò dáa. Àbí? So a jẹ́ pé tí máa ní mo máa ra iPhone yẹn fún ẹ̀sìn. Owó ṣe é ṣe kí. Àbí? Tó bá rí pé 12 mo máa gbà. O ò lè change. Tó bá jẹ́ iPhone, tó bá jẹ́ pé mo máa ra iPhone 12 fún ẹ̀sìn. Tí mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́. Tó bá rí pé 12 mo máa gbà. Ṣé wọ́n fi 12 ṣe ẹ́ ni? Ṣé wọ́n fi iPhone 12 ṣe ẹ́ ni? Kì í ṣe SIM ló máa wà nú ẹ̀ ni? Àwọn parents ẹ̀ ń kọ́. Wọ́n wá ń rà látẹ̀. Làǹlátẹ̀. Kó rí mi next week. Ọ̀rẹ́ sọ. Wàá fọ̀rọ̀ ẹ lọ àwọn tí mo lè fi sọ. Yàrá next week.